Ni oruko Jesu. Olorun fohun sinu aye wa. Je ki ohun yen ko se dande. Je ko se tu sile. Je ko se dande. Je ko se si agbara. Jesu Kristi Oluwa wa. Isaiah chapter 53. Lati Uriketa. Isaiah chapter 53 from verse 3. Awon eniyan kegan re mo like Yoruba fashion towo mi. Praise the living Jesus. Amen. Amen. Akegan re. Akegan re. Asiko lodo awon eniyan. Asiko lodo awon eniyan. Eni kaanu. Eni kaanu. Ti o si mo ibanuje. Ti o si mo ibanuje. O si dabi eni pe o mu ki apa oju wa mo kuro lara re. O mu ko dabi eni pe apa oju wa mo kuro lara re. Akegan re. Akegan re. Awa ko si ka si. Awa ko si ka si. Now praise the Lord. Hallelujah. Mo soro lori ilakoja Kristi. The passing through of Jesus. Eje nka Yoruba Bible owo mi yi, mo like ti won se ko sile gan. Isaiah 53 verse 3. Awon eniyan kegan re. Ninu irin ajo ilakoja. Ogun akoko ti ma jayan oni ogun ikegan. Ogun ke mo ke. Ogun ikegan. Eni ti o ba ni ilakoja ko le ni alaja. Eni ti ko ba ni ilakoja ko le ni ti mo pe ni alaja. Hallelujah. Bibeli ni akegan re. Ona wo lagba akegan re. Won gbe ade egun le lori. Won gba leti. Won de tuto si lara. Ko de fohun ko soro. Se won le gba wole ti ko ma wo. E wosi to ga julo ni aye oni ki won tuto si yan lara. O wa dabi igbe loju won. Ase kini o akegan re nigbati eyan ba la nkan koja ogun akoko ti ma jayan ni ogun ikegan. Adua mi ni pe Olorun ko fun o ni isegun lori ikegan. Mo ni Olorun ko fun o ni isegun lori ogun ikegan. In the name of Jesus. Akegan re. Se won ti kegan re ri pe alakisa. Ala sokan. Praise the living Jesus.
I say, praise the living Jesus. Eka vastiri yani eka si. Ake gare. Ake gare. Asiko lodo awon eniyan. Asiko lodo awon eniyan. Yes. Eni kanu. Aha. Ti o si mo ibanuje. O si dabi eni pe o mu ki apa oju wa ma kuro lara re. Ake gare. Awa ko si ka si. Ake gare. Awa ko si se kini o. Awa ko si ka si. Ta ba so nipa egan. Amo yin kan to ma mu ki aganyan. Igba mi wa to je pe ti obirin ba wole oko ti o ba se ti o ba tete mo bi. Ti okunrin gbe obirin wole ti obi mo. Won ma nke gan won to ba poju. Psalm 69 from verse 1. Onigba mi Olorun nitori omi ti mu mi omi ti mu mi de orun mo ti rin sinu ira jinjin nibi ti ko si ohun ife sete mo ti bo sinu ibu omi si ti bo mi male vastiri mo sokun titi are mu mi Psalm 69 ani yoruba ile yato praise the living Jesus mo so pe yoruba version po se yin na mo pe english version se po ni yoruba version po o ye ka yoruba ti owo yin fun mi Psalm 69 from verse 1 olorun gba mi eleyi ni gba mi olorun iyen ni olorun gba mi se yato wa nbe mo olorun gba mi eyi ni gba mi olorun so mo ni mo like ti eleyi se gbede ti e kale yes nitori omi won ni wo inu lo si okan mi nitori kini nitori omi won ni wo inu lo si okan mi eleyi ni vasu mo ti ri sinu ira jinjin nibi ti ko si ohun ifesete mo ti bo sinu ibu omi si ti bo mi male eleyi emi ri ninu ira jinjin kala dubasa nibi ti buduro ko si emi de inu omi jinjin won ni yes nibi ti iṣan omi ṣabo mi lori vastiri eka okay agara ekun mi da mi eh agara ekun mi da mi agara ekun mi se kini da mi enyo awon yoruba yen le eleyi ni mo sokun titi are mu mi so eri pe omo ekere le understand eleyi ele so pe mo se kini ka agara da mi omo mere mi lo lotumo tumo yun won fo yo ba yen si wewe nibi praise the lord oni ona fun mi gbe ofun mi gbe ehe oju ko mi nigba ti emi duro de olorun mi ele ni oju mi si di bye bye yes etu te si waju awon ti o korira mi lai ni di ju irun ori mi lo àwọn tí ń ṣe ọ̀tá mi láìṣẹ̀ tí ìbá pa mí run wọn lágbára nígbà náà ni mo san ohun tí èmi kò mú. Nígbà náà ni mo se kíni. Ni mo san ohun tí èmi kò mú. Verse kí lẹ ka yẹn. Verse 4. Verse 4 iléèwé ni wípé àwọn tí ó kórìíra mi láì nídìí pọ̀ wọ́n pọ̀ ju irun orí mi lọ àwọn tí ó fẹ́ pa mí run lágbára. Àwọn ọ̀tá mi ń parọ́ mọ́ mi àwọn
kan ti awon kan ti ko ji ni won ni kin fi dana da pada. Okay, awon kan ti ko ji ni won ni kin fi dana da pada. Agaga liga daba. Hallelujah. Amplify Bible you, Badeli. Vasha kawa ni English na anpe ni Amplify Bible. Oro kan yo si funi tu ma bi mewa le kana. So, amen. Amen. Te ba fe di Bible scholar. Elora ede ma ka e ma so si. Eh bi awon oro kan be nbe yen gan te yen ka gba mi te ni mo koko tumen mo gba te ba riru ele to ma ba yin fo si wewe oye re go wa se kini o yo yeyan. Praise the living Jesus. Hallelujah. Se ri pe te ba ka we Psalm yi lo an so nipa egan ara ila koja lo wa opolopo wa kan be ji laaro ojo kan ka de di olowo. Eka verse 6. Oluwa Olorun awon omo ogun ma se je ki oju ki o ti awon ti o duro de o nitori mi. Kini verse kile ka yen? 6. 5 lo ye ki nka. Mi o ti ka 5. Eka 5. Olorun. Yes. Iwo mo were mi. Olorun iwo mo were mi. Yes. Ese mi ko si lo mo kuro loju re. Egbon ti eleese so ti e Olorun o mo iwa omugo mi. Hallelujah. Eleyin ni Olorun o mo iwa omugo mi. Iyen ni o mo were mi. Praise the living Jesus. Hallelujah. So iwa were iwa omugo na ni. Verse 6. Oluwa Olorun awon omo ogun. Aha. Ma se je ki oju ki o ti awon ti o duro de o nitori mi. Ma se je ki awon ti o wa o ki o damu nitori mi. Olorun Israeli. Eleyi ni ma ti tori temi doju ti awon ti o gbekele o. Oluwa Olorun awon omo ogun. Ma si ti tori mi so awon ti wa o di eni abuku. Olorun Israeli loruko Jesu eni deni abuku. That's why I'm moving them like you by saying so there. Verse 7. Nitori pe nitori Israeli emi se ru egan itiju ti bo mi loju. Hallelujah. Ele ni nitori tire mo di eni egan ti tiju si bomi nitori ta lo de ni egan. So nitori ise igbalawa nitori ti Olorun ran Jesu wa se ninu aye Jesu o de ni kini o de ni egan mo so fun wa iwo si to ga julo laye ti won le se si eniyan mo so ki won de tuto si yan lara won tuto si Jesu lara won gba leti. Wọ́n wá gbé adé ẹ̀gún ẹ mọ̀ kan tán ṣe wọ́n mọ ẹ̀gún ṣe ti rí ẹ̀gún rí. Tẹ́ ẹ bá rí àwọn igi ẹ̀gún tó máa ń tí lukun yẹn wọ́n sì fi mọ adé wọ́n lè tí bọ̀ ní orí. Ẹ wo tí gbogbo orí yẹn ìdí ni ẹ̀tẹ́ fi tẹ́ bá wo àwọn bíi bó ṣe rí ẹ̀jẹ̀ jáde láti ibi irun orí yẹn ó ní wọ́n tí bọ̀ lórí wọ́n gbà ní kinní lórí. Ẹ̀gàn ìlàkọjá ni. Àwọn tó wá ṣe ìwọ̀sí yẹn sí Jésù níjọ́sí àwọn dà lónìí. Níbo ni Jésù wà báyìí? Tí ẹ bá rí Jésù nínú ògo tí Kristi wà báyìí. Ògo tí Bíbélì ti ẹ̀ sọ wípé a kò lè kò lójú ni ògo ọlá. Nínú lórí ìtẹ́. Jọ̀hánù tó rí nínú ìwé ìsinmi gan sọ pé ẹnu ò lè sọ ohun tí òun rí. Inú ògo ló wà báyìí ṣùgbọ́n kó tó di pé wọnú ògo yẹn
o la kan koja ara kan to la koja ni mo pe ni akoko egan eje kaka verse 9 ki wa ku ni Psalm 69 ka pada si Isaiah 53 nitori ti itara ile re ti je mi tan nitori ti yoba kan ni nitori ti itara ile re je mi ro iyen so pe je mi tan ka wa wo te agbe wo te le yoso praise the living Jesus hallelujah ati ega won ti o gan subulu mi ati ega won ti o gan subulu mi now eyi ni nitori pe itara ile re ni o je mi logun iwo si awon ti o pe gan re si bo mi male praise the living Jesus eje ka kuro nibe yen ka lo si ka pada sinu we Isaiah verse 3 Isaiah chapter 53 verse 3 mo so nipa ila koja Christi o ti Christi ila koja mo anigba ta wa ntu pe ta ba so nipa ila koja ohun akoko ogun akoko ti ma jaayan o ni ogun ikegan so te ba nkegan re mo wa lo pokun so to ba lo pokun so ogun yen bori eniyan to ba lo para re ogun yen bori eniyan to ba wa rira re inferiority complex to rira re gaga be ti o le da fun mo ogun yen bori eniyan so o nla kan koja ni wa se kini wa si bori ogun yen so fun enikan pe ma bori ogun yen kini ikeji ti yan ba nla nkan koja nkan keji ti ma sele si yan Isaiah 53 oya vastire le kan si akegan re akegan la koko yes ikeji asiko lodo awon eniyan asiko lodo awon eniyan so bibeli so nibi won siko sile na ikeji ni pe ogun iko sile eni kenni to ba ni riri la koja ti won ba ti to ba ti ogun to ma ma ja o ti awe atadua bo ti won ko ma awe atadua gba to wa ni riri e ogun ikegan ni mo pe akoko ikeji ni sin la won yi a fe ye keji wo ogun ikosile seri o ye ki yin o ni awon olorire ti omo ba rin o kini mo pe se ma pe ni ti ba n bo lori buruku rin o na ni pe do lori buruku eni to ba le n ba olorire rin ko ni pe di olorire eyan to n ba rin o ni se pelu ojo waju re lola en to n ba rin loni o ni se pelu ojo waju e lola because ete we ba pe lara ose yo di ose emi atawon kan jade lana iranse birin yen wa soro enikan ma yen o so nipa ogun ebe kan sile na lati duro tori mi fe koja time ti won so o so nipa ogun pe eni bayi bayi won le nikan lo dogun yen gba kan o fi 1.5 million gba shop 1.5 million lo fi gba shop ni odogun yen be yen hairdresser o gba shop yen to to se loso ni odogun yen be yen shop yen ti run bayi 1.5 million lo fi gba shop lo fi decorate e shop yen ti run bayi ko si nkan kan be
ibe lati wa soro enikan ogbe enikan na won lo mo sega awon engineering yen ni so o wa ni girlfriend kan won wa ni bi shop e kun ga awon lowo lo wa ma nsise lo lo wa ma nsise lodo e ta ti be si ni jogu eniyan awon mi to ba den jogu eniyan won ma wonu agbaro okunkun lo lati soyan deni ile won ni tan se be si ba ma ifinra niyan o lo ba di pe ko ni customer mo lo ba di pe close down lo ba di wi pe odo omo to ko ni se lo ti wa pada manage o wa ni girlfriend kan to nfe nigbati nkan fi da fun yen to fi ma ri se gbagan won ni girlfriend yen wa mu jade njo kan o ni eja jade lo ba lo ba mu lo si ile kan to ko self contain o ni sa eyin le ni leyi yen ah emi bi bo o ni e ti gbagbe ni nigbati owo fi po lowo yin e ma fun mi lowo dada mo wa ma ri owo jo mo ma ri owo yen jo mo ra le mo si ko le owo yin na ni mo fi ko eleyi mo de so wi pe ma fi surprise yin jo kan so ile yin le leyi o o si fun ni kokoro le won ni ile yen le ni yen gbe do ni ko si nkan kan lowo e mo sugbon ile yen lo gbe do ni girlfriend there se o ke to ba je pe awon girlfriend kan ni owo yen won fi se kini won fi se faaji ni won fi lo Mr. Biggy won fi je tantalizer won ti e ni ba rin mo pe lori buruku ko si kan lowo e mo sugbon mo ni mo ni ru omo obirin yen mo ni ru awa igan iru awon obirin ta need ni o e ka wa kan mo mo wo na mo to ba wa lawon obirin gidi legbe ti o ko so fun owo to ke so pe to so pe ba mi gbada ni o la rowo to bun nigba to wo gidi wa lowo e to ma gba gba mu fun e lo mo obirin yen si rejo titi to fi kole fun ti o de mo po kole fun nigba ti o wa si nkan kan ma ile yen lo wa pada si awon eda kan wa se pe ti soro ba ti de ba o bayi won a ko e sile ni awon kan me de pe ninu isoro yen won ri isoro re yen gan gege bi isoro ara won e jo ma jiya yen ni ba elomi wa be to pe nigba ti ogun yen ba wa setan yo wa gbagbe awon tan jo jiya yen yo wa pa won yen ti awon to wa de losan gan ni o wa mo barin eni ti won jo jiya yen okunrin mi gbo to ba de lowo iyawo tan jo jiya yo le danu ninu ogun ilakoja ogun ikegan ati ogun ikosile awon omo eyin Jesu ko Jesu sile praise the living Jesus now mal a ne jo sister ti lo mo fe ka gbadua Olorun emi mimo ninu ilakoja yi emi mo je ki ogun egan bori mi ta ba ti gan mi loni ki won ri mi ki won de ri ogun Olorun lara mi lola ninu ilakoja ogun ikegan Oluwa fun mi ni isegun lori eja gbadua be ninu ilakoja o fun mi ni isegun lori ogun ikegan won gan mi won se yeye mi won wo mi nile wo ka mi ku ara mi o ti e ko ni tumo leti won ma wo ti e fe gbowo mi gan
baba ogun ikega majo bori mi ogun ikega majo reyin mi olorun fun mi ni segun lori e kapa turi bi kadabo shikala duhasa jesu kristi oluwa wa abe gbadu alodi si ogun ikosile emo ya ya tokota kora won sile ore ako sile ah te ba de white house wa nisin eh to ba da lo gan losan gba to ba ri yen ro mo ba o ni so emo da di mi wa laye ah yo ma wo ni ye bi oja dadi mi ku bai ko se nikan mo yo ba ni ese girigiri nile anjo fe anjo fe ku a o re nikan olorun gba mi lowo ogun ikosile mejo bori mi gbadura ba olorun soro olorun gba mi lowo ogun ikosile ogun ti mo mu kun opa eyan ti we asafe gbo ti e mo lika handa barebu sendaya malika handa barebu sukadaya makada barabu kuya basanda laba ikada ba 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 masakada ya ba lowo ogun ikosile olorun gba mi Oluwa gba mi Oluwa gba mi Oluwa gba mi Oluwa gba mi Jesu Kristi Oluwa wa ninu eko ti ranse Olorun ko wa kini kokun ti eyin de mu ma kini kokun ti mi de mu won so nipa ila koja Jesu Kristi pe ila koja Jesu Kristi Isaiah 53 verse 3 woni akegan re se nigba ti ikegan yen ba n fara han mami o ye ko rira re ko ti da segun o ye ko mo polo ni nkan to fe se ni waju hallelujah teyan ba wa rira re bi gbo se ko nkan be ni waju asiporo olohun ko ni tumo ran aye yan ti egan ba de won akegan won akegan idakeje egan na ni pe ogo bo eni ti o ba logo aye ki gan hallelujah eni ti o ba ni de ni tewo gba won ki ko sile won akoko sile ma ko sile nigba to ba je tewo gba tan won a mo wo loke pe ah asoko ina dide asi ina le dide e so fo olorun oluwa ke ba se keko yi emi mimo gbe mi soke je so e kan yen di ogo gbogbo to ge bi e kan ninu aye mi so di ogo nigba won kan Jesu Kristi tan won Jesu joko lowo otu Eledumare owo otu to joko yen o gbadun ni be ni o ti wa nu ogo ti wa nu lanla e so fo olorun iwo to se kan Jesu dogo ega aye temi kan fi ngan mi ti le oko fi ngan mi tare fi ngan mi tojulu mo fi ngan mi olorun so di ogun fun mi adua gbogbo egan tabi fi ngan mi so egan na dogo loni pa li kadaya segan mi dogo gbogbo egan tojulu mo fi ngan mi tare fi ngan mi tara fi gan mi ti le fi gan mi segede dogo segan mi dogo gbogbo e kan fi gan mi le oko gbogbo e kan fi gan mi lagbegbe gbogbo e kan fi gan mi lai kata yida olorun yi ege pada segan mi dogo Jesu Kristi oluwa wa
Jesu Kristi Oluwa wa mo mi ko sile nko wa ma ko yan sile a ko yan sile mo ri apere re kan ladugo bi kan ibi to lawon ti ko sile won ta para wa haleluya a ma ko yan sile mami ninu ebi eja fa apere eja wo apere yen ma apere mo be ka wo oni pe e wo ti eyan ba je muslim to je muslim tele tele to alo di christian sera won chronicle muslim ye ko da won oni fe ri me latan won a party pe ma ba jesu e lo a gun to babo won a party ma ba jesu a gun to babo sugbon tan ba ri ogo tan ba ri ewa iyo kan mo yo lojo mo lo sibadan mo wa wo kootu mo si detu mama mi ri mi bayi won wa nso fa won ore re pe pastor lo nbo ah oni o de jabule sowo wo ah ngo able so mo jora won dada won ri kootu yen ti mo kootu yen won ri pe won ri ah pastor lo nbo iya ni ke ah mama o de jo yin akobi mi okun inu ni ah se pastor ni won ni iya suna le yin tele tele ti o ba si nkan kan wa wo pe kini mami gbadua mami en tan ba ko sile to ba n bu wa deni tewo gba oluwa ni bi ta ti ko mi sile tun ko ti fe ri mi olorun so mi deni tewo gba nile oko tun ko ti fe ri mi laare bi tun fe ri mi so mi deni tewo gba e gbadua be je ka gbadua olorun so mi deni tewo gba ni bi ta ti ko mi sile ni bi ta ti pa mi ti nibi tun o ti fe ri mi olorun so mi deni tewo gba nibe nibi tun o ti fe gboro enu mi joro enu mi o be si ni ta ah e mi ma ko si e mo ri fe gboro enu eyan wa ni kilo fe so kini boda fe so boda wo ah oluwa nibi ta ti ko mi sile emi mi ma so mi deni tewo gba nibi toro enu mi o ti ta doro mi o be si ni ta ni lowo lowo bayi e gbadura dada ah koko yan ni tumo loruko jesu loruko jesu tori ayajo ojo ni tori ayajo ojo ni doro enu mi o be si ni ta gbadura jesu kristi oluwa wa jesu kristi oluwa wa oluwa tori ayajo ojo ni tori ku agbelebu koju si mi se mi lori ti ba fi le dupe lodun tin bo adua be tori ayajo ojo ni se mi lore pataki ti ma fi le ranti odun yi ti ma fi le dupe lodun tin bo e ja gbadada ma bi gbadua dada o gbadada gbadada likada pa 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 masakada ya balaba ikada pa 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 gbadua jesu kristi oluwa wa mami mo fe ko wa bere kan meta lowo olorun o wa so fo olorun oluwa ko to de wo ya modun je kin le dun wa jo yen pe mo bere kan bayi bere kan bayi rose bere kan wa so do mi jo kan o ndade oni to ba ti gbadura fo mo kan oni aisen to ma n pada o ndade olohun fe so seed ba dem 500 naira o so seed oni o so seed pe taisan yo ba pada wa mo laarun so marun bo wa dupe nigba to se ko su kefa obirin yen wa dupe mami mo fe ko bere nkan meta ko so fo lorun oluwa nkan bayi nkan bayi ko to di coming year je kin le dollar o pe mo bere kan bayi iwo lo de se fun mi o ya dua bere emi mi ma dide kandaboya le ka handaba arugbo ojo o kandaba liboso kadaya pa pa pa
Ikadaya pa. Wadwa Jesu Christi Oluwa wa Olorun ba si bere ko ri be Samuel ni ti ba so o ni mo ke pe Oluwa ninu iponju Oluwa si da mi lo ninu aye nla ni aye nla gangan mo mi to bere yen Olorun yo do lohun ase orungun Jesu Oluwa wa e ja gbadura fun ose Olorun to Olorun lo lati ba lati foro Olorun bo wa e ja so fo Olorun a o dide lori ese wa a so fo Olorun Rasulun to lo fun wa Olorun kun fun okun atagbara Olorun kun fun okun atagbara eri ko message yen ki ko se be egun so mo kukuru gbogbo ni ari nkan to ni tumo yebo te ba la koja koja iyan ma ri kan sile iyan ma ri egan so fo Olorun Oluwa tori po ti lu won fun wa gbogbo to doge bi egan nu aye ti won gan Olorun so di ogo so di ogo so di ogo ape wa wo Sodi ogun ape wa wo eja nawo si won adua pe loruko Jesu o ti lu iranse re fun wa gbogbo tawo na won ge bi egan Oluwa sodi ogun mo won lowo sodi ogun ape wa wo ogun ape wa wo ogun ape wa wo masakadaya lika handa ba rabo se kadaya ba in Jesus mightily we pray ejagba keji won fi photo enikan mi nbe won la bro daddy awon awon tan jogun babalawo baba won niyan won mo pe iwo omo yi olorun gba jesu babalawo la won se o ayan de npe rasidi ayinde brother ne unan pe fuji merege pe ko akorin awon olorin fuji ibadan niyan won gba omo yi awo bi te baya sugbon tan ba ri ogo eya so fo olorun oluwa ni baba ri tan ti ko won sile laarin ebi Oluwa je won deni tewo gba je won deni tewo gba idakeji ikosile na ni tewo gba Oluwa je won de ti gba tan ba ri nkan se gba bi to go mi ba de se ri won mo wa ologo kini won mo wa ogo kini en ti o ba logo ni won wa so fo Olorun Oluwa ba ri to ti ko won na sile ninu emi abi patara Olorun so je ko won di eni tewo gba je won de ni le baba won ko deni tewo gba ni ari adugbo won ni badan ninu seranse ti won de ni tewo gba en nawo si won adura be oruko jesu olorun emi mo jo mu de ni tewo gba je won de ni tewo gba nebi kibi oruko jesu won de ni tewo gba ti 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 won de ni tewo gba jesu christi oluwa wa gbogbo adura ta panu po gba fun yin kori be ko se be kori be ko se be ohun yin ni be ba gbe duo ni bikibi loruko jesu ohun ye aye o ni ko awon eyan ti o mo gbo yin ohun ye ko di tewo gba loruko ti baba tori Jeremiah chapter 1 verse 9 o lo di fowo kan ni enu o di so de oga orilede lati gbero ati lati fatu oro ti o mo je lenu yin Comme un jade tasset asse. Ben, Kori, Asiorongo, Jesu, Oluwa. Bukwa mo watan ben no padiloni, abalon kodi wamu. I want you only watan benle, abalon kodi wamu. Ikwa de ygmagan ygboro luwa. Boro luwa, as a group fight day, lodo yi. E mimima, we yodro timbo, loruko Jesu. Lodi yi leti wa loruko Jesu, olon sa sekuriri. Oluwa awon idile wa tan fun wa nibi ka ma lo bi agbara Olorun ko gbe aye won dide aso aso tele akadaga balikendagaba raba indekendayagaba awon idile wa tan ni ka ma lo bi atoko ataya emegungun atalafia Oluwa ko fi fun won baba to fun ni ka mu ina loruko Jesu apala se pe imole idile won ko ni wo okun be ni kori o ti ri be o gurufa loke orun emi ati yin woji gurufa de odun tin bo level wa ati yato ati ju bayi lo
And don't travel out. Add travel out. And Tony the connection. Add the connection. And Tony the Ranawa Gidi. Il est quoi?